Olori, Ewatomi ò lè lọ́dún kan, arẹwà lóbìnrin ò lè lọ́dún kan, mo bá ẹ yọ̀ o, aya ọba Ewatomi. Ayangbemi sọ́ládé ọba pé èdèpèdè mo ní tágbé báláwù aláwù káró àlùkòyà aláwù aláwù oṣù òlékeleke aláwù kẹfù. Ayangbemi sọ́lá kẹwì ìmọ̀dé mo wà láwù kẹlẹ́dù ojojú mi ṣe. Olórí Ewatomi o. Olórí Ewatomi náà ni mo ń ké sí olórí láàfin. Mo ní bílẹ̀ ló bá wà ní owó dé, ẹ̀kúndé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀, yàrá ló bá wà, ìyàrá ló bá wà. Mo ní kó wọ gangan lé. Wò ní kú ní ṣọjọ́ bí rẹ̀ kò ní dọjọ́ ẹkún láṣẹ Elédùmarè ọba. Ikú ní bá ń bẹ lóde àyè fún ọ, àrùn ní bá ń bẹ lóde àyè fún ọ, ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Aya ọba Ìkógàsẹ̀bẹ̀ kingdom. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyè fún ọ láṣẹ Elédùmarè ọba. Olórí láàfin àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ẹlẹ́yinjú ẹ̀yẹ ẹ̀yìn fún yòówó. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ tí ń yọ láàrin ọ̀pọ̀lọpọ̀ obìnrin eyín funfun bí ọgbọ́n òwú. Ó rẹwà láàfin, ó rẹwà àtinútòde, ó dára lẹ́wà bí Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ àbárajọ lọ bí ìtẹ̀gbìn. Àdánláwọ̀ eyín funfun tó dádákẹ́ náà ló fi tàwọn yọ. Arẹwà lóbìnrin tí ń fojoojúmọ́ ṣiṣẹ́ akínní. Ó yẹ mọ́ ọgbọ́n o. Mo ní o mọ́ ọgbọ́n. Ó dilé àwọn bàbá rẹ̀, àwọn bàbá tó bí ọlọ́mọ. Mẹ̀bí wọ́n lọ́mọ wọn nílùú Republic of Benin gangan. Ọ̀wájọ zazadokpo wẹ̀mẹ̀lópọ̀ gbàdàlópọ̀ glóglógó sílẹ̀ bọ̀yé ẹ̀zẹ̀ lóṣòkò ọ̀wájọ yéyí wá lóòpọ̀ bọ̀ ẹ̀wù túnjí àtọ̀ ní ṣe bí àwọn bàbá rẹ̀. Egun ọmọ òye ọ̀gá, mo ní bàbá rẹ̀ ìyá rẹ̀ ìwọ gangan rẹwà egun. Egun ló ní kùtì, bàbá wọn ló ní gbọ́ òkú tọ́nu egun mi egun àjà. Ilé ọmọ àfijú kó lóhùn lèkè falẹ̀ ọmọ ají mẹ́ta ọ̀nà egun. Ìkan ṣòwò ìkan ṣòlèkè ìkan yòókù aṣọ́rin bàbá sọlé ilé bàbá tó bí ọlọ́mọ. Ó yẹ mọ́ ọgbọ́n o, aya ọba. Mọ́ ọgbọ́n aya fábí, mo ní o mọ́ ọgbọ́n wìrìwìrì lẹ́nu mi, mọ́ ọgbọ́n wìrìwìrì lẹ́nu mi. Ìyá òkìkí adé, ìyá òkìkí adé, mo ní o mọ́ ọgbọ́n wúrà iyebíye ṣàlójẹ́ ẹ̀bùn pàtàkì tí ó láfiwé yeye ọmọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogún lé ìyá adé ṣínà. Mo ní o mọ́ ọgbọ́n ayé màmá níbi náà ọmọjú ẹ láṣẹ Elédùmarè ọba. Mo ní bí n bá fẹ́ kọrin àwọn ìlú rẹ̀, màmá ní òmílẹ̀ díẹ̀ wáyé. Òmílẹ̀ díẹ̀ wáyé. Mi dé lẹ́wẹ̀ ayé ó dàtàn fífi. Mi dé lẹ́wẹ̀ ìyẹ̀gbẹ́. Mi dé lẹ́wẹ̀ zọ̀. Òmílẹ̀ díẹ̀ wáyé. Ó yẹ mọ́ ọgbọ́n kó o wá déwádùúrà yẹ, kó o má déwádùúrà yẹ, kó o má ṣàmì. Àyàn Ewatomi mo ní bó ṣe
ṣẹ́ẹ̀dù ni yóò mọ ọdún láṣẹ lẹ́dùn mọ́lẹ̀ ọba. Ó ti ṣọdún èyí náà kò má nídọ̀ọ́dún àṣemọ́, ó ti ṣọdún èyí náà ojú á máa rọ́dún. Torí ọdọọdún là ń ròyè, ọdọọdún là ń rojò, ọdọọdún là ń rorun àṣeyí ṣàmójúlówó Elédùmarè ni. Mo ní kọ́lọ́run ó kọbi ire sí ọ, àdániwá yóò mà níyì owó lọ́wọ́ rẹ̀. Bí kú bá ń bọ̀ kó rí ọ̀kété bá àrùn bọ̀ kó yẹ̀bà ọ̀jọ̀jọ̀ oníṣòwò kó má lè nájà kòkòkòkòkò lárọ̀ dálé. Ọdọọdún ni láńsọ lógúnlógún, ọdọọdún ni kọ́ńsọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Òrékelẹ̀ wà tó níwà rẹ̀. Ọdún kan ò wá nídé ká má ṣe wá mọ òbí lórí àtẹ̀mọ́ òtí. Àṣeyí ṣàmọ́dún lọ́lá Elédùà. Mo ní lọ́wọ́ níta nìkan ní àdídú ewì látẹ̀kọ́ mi bóòmù mi àbò gbowó ẹnu mi. Èmi l'Ayangbemi sọ́lá ṣàǹtà àtàyè wí. Ayangbemi sọ́lá kéwì tí wọ́n ń sọ.